Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ kí n fi Yorùbá voice over for the first time fi kọ́ yín ní mo ṣe máa ń ṣe chinchin tí premium chinchin tí mò ń tà tó dẹ̀ wà very delicious. Tó dùn gan. Níbí báyìí mò ń try láti wọn flour mi. Ẹgbàá Yorùbá mi tí mo ṣe ń sọ, mo máa ń lo flour 32 cups fún quantity chinchin tí mo ṣe ní ọjọ́ tí mo ṣe. So 32 cups ni mo ń try láti wọn. Mo dẹ̀ máa add baking powder 4 tablespoons sí. So mo add more nítorí pé kò kún dáadáa, but 4 tablespoons ló ṣá máa wà equivalent sí. Full cream tí mò ń lò ní tó fi ń jẹ́ tí premium milky chinchin, milk tó wà ń bẹ nìyẹn. So lẹ́yìn náà màá dẹ̀ add nutmeg mi. Nutmeg ni mo fi ń hàn yín yẹn. Sachet 4 ni mo fi sínú ẹ̀. So sachet 4 ni mo lò fún 32 cups of flour. Lẹ́yìn náà màá dẹ̀ add sugar mi. Sugar 5 cups ó ní mo fi ń ṣe 32 cups of flour fún chinchin mi. Kó má bàa dùn jù, kó dẹ̀ lè wà tasty, but sugar ò ní ṣe mẹ̀rẹ̀mẹ̀rẹ̀ nínú ẹ̀. Mo dẹ̀ wọn butter mi torí butter 1 kg mo máa ń lò. Tó bá jẹ́ ti àwọn butter sachet ni, ó máa jẹ́ sachet 4. But eléyìí industrial gangan ni, so 1 kg ni. Glove mi ni mo fi ń hàn yín bí báyìí pé glove ò ṣe é lò. Ọwọ́ ló lè ṣiṣẹ́ yẹn. Ọwọ́ mi mọ́, mo ti fọwọ́. Mo ń fi texture tẹ máa get tó bá ṣe pé ẹ ti mix ẹ̀ dáadáa, tó ti incorporate dáadáa. Mo ń fi texture yẹn hàn yín. Ẹyin 9 ni mo máa ń lò for flour 32 cups. So ẹyin yẹn ni mo fi ń hàn yín yẹn. Màá dẹ̀ fọ sọ́tọ̀, màá whisk ẹ̀ kó tó di pé màá mix ẹ̀ mọ́ flour mi so that ẹyin tó bàjẹ́ ò ní ba gbogbo nǹkan tí mo ti mix pọ̀. So ẹyin yẹn ni mo ń dà sí níbí báyìí o. Lẹ́yìn ìgbà tí mo da ẹyin yẹn sínú ẹ̀, mo wá mix gbogbo ẹ̀ papọ̀. Mo mix ẹ̀ tí mo mọ̀ pé ó incorporate, ó wọnú ara wọn dáadáa. Lẹ́yìn ìgbà tó wọnú ara wọn dáadáa, mo ṣẹ̀ wá gbé omi mi. Omi mi mo máa ń wọ̀n sí náà 11 cups gẹ́rẹ́gẹ́. Ó ní mo máa fi mix 32 cups flour. So tí màá ti add 11 cups, kò sí pé à ń bù sí, à ń bù kúrò. Dédé omi tó máa tó mi fún 32 cups flour mi nìyẹn. So omi yẹn ni mo ń add síbẹ̀ yẹn. Tí bá ti add omi yẹn tán, màá ṣẹ̀ wá mix gbogbo ẹ̀. Mi lè máa fi gbogbo ẹ̀ hàn yín kí fídíò yẹn má bàa long jù. So ó ní mò ń ṣe yẹn. Ẹ̀rí tí mo ṣe mix ẹ̀, màá wá cut ẹ̀. Mo cut ẹ̀ sí 8 parts. So mo try láti add flour sí surface tí mo fẹ́ fi gé chinchin mi. So mo kọ́kọ́ fọwọ́ spread ẹ̀ dáadáa kó lè rọrùn láti fi roller mi roll out jàre. Mi mọ Yorùbá ẹ̀. So mo ti spread ẹ̀ dáadáa, mo ti ń roll ẹ̀ ń bí báyìí. So màá roll ẹ̀ tó máa flat. The texture ẹ̀ á thin gan. Kò ń ṣe kó thin gangan ni o. Kò ní wà too thick, kò dẹ̀ ní wà too thin. So mo ti ń gé ní bí báyìí. Màá gé díẹ̀, but kì í ṣe gbogbo ẹ̀ máa fi hàn yín kí má bàa gba àkókò yín lọ jù. So mo ti fẹ́ gé tán ní bí báyìí. Tí màá ti gé tán, màá wá ṣẹ̀ wá gé sí wẹ́wẹ́. Bí màá ṣe gé gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ títí dópin nìyẹn. Màá gé gbogbo ẹ̀ tán kó tó di pé màá bẹ̀rẹ̀ sí ní máa dín. So mo ṣì ń gé lọ́wọ́ bí báyìí. Torí tí mo bá fi mo ṣe máa ń gé gbogbo ẹ̀ hàn yín, fídíò yìí kò lè tán lónìí. So mo ṣì ń gé bí báyìí o. Mo ń gé díẹ̀. Torí ṣe rí kíní wèrè pizza cutter yìí, tí ẹ bá na ọwọ́ rẹ̀ ńgbà mí, á yí ọwọ́ sí ọ̀nà ibòmí. So ẹ sì máa tún gé. Tẹ́ bá wò dáadáa, ẹ rí tí mo ṣe tún bí kan gé torí ó ti yí ọwọ́ mi lọ sí sàlẹ̀. So ó gba sùúrù. Ẹ kàn máa gé díẹ̀ ẹ fi máa rí gé tán. So mo ti gé tán bí báyìí. Bí báyìí mo ti kọ́kọ́ dín first batch kó tó di pé mo rántí pa
mo máa ń ṣe fídíò lọ́wọ́, mo wá lọ gbé second batch bẹ́yẹn ó ní mo dà sí. So bí mo ṣe dà sí bẹ́yẹn, mo kọ́kọ́ wo bó ṣé kò tí pọ̀ jù ní òróró yẹn. Mo dẹ̀ mix ẹ̀gbọ́n torí àwọn tó ti lẹ̀ pọ̀ kan lè túká sínú ẹ̀. So kí n tó wá da yòókù sí, ẹ rí pé òróró yẹn ó sì pọ̀ ju chinchin yẹn lọ. Torí tó bá pọ̀ ju òróró lọ, a máa ṣòro control fún yín. Ẹ ní rí yí. A dẹ̀ mú òróró lápá ibìkan á dín, ibìkan á jóná. So kò ní fine. So mo ti padà wá o, kò ń ṣe immediately ni o. Tẹ́ bá rí, ẹ rí pé ó ti brown. Ó ti jiná nìyẹn. Ẹni jẹ́ kó brown jù tó bá ti délẹ̀, á tún brown sí. So ònìyẹn ni mò ń wà kúrò nínú ẹ̀ sínú aláṣẹ. So mo wá gbogbo ẹ̀ láti bẹ̀rẹ̀ títí dé òpin. Mo ṣáà ti wá gbogbo ẹ̀ bẹ́yẹn. So òní mo ṣì ń wà lọ́wọ́ mi tí ó wà tán. Ìgbà tí mo dẹ̀ wá tán, mo ṣe gbé wọlé, mo jẹ́ kó cool down. Then mo move on to packaging. Though mi ṣe fídíò bí mo ṣe ń package torí ó ti rẹ̀ mí already. So mo kàn package, mo kàn add picture finished product mi, mo add ẹ̀ fún yín. Tẹ́ bá fẹ́ mọ̀ tí mo ṣe máa ń package chinchin mi, ẹ lè comment down below. Tó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kọ́ full details bí mo ṣe chinchin mi, kò sí wàhálà, màá kọ́ yín. Màá dẹ̀ add gbogbo details ingredients sí.